show. Mo ti ko we ko. Hey, wala je. Atakuru malu ni pe. That one, you to ní white lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. Tó kù. What is it name wo? Olúkúrú mi létí. Ẹgbẹ́ kòkó gbé mi lórí ìzẹ̀nù. Hello. Remind me na hello. It's network. Ṣé kúrú ní pẹ̀lú mo ti gbàgbé pé fún wọn lọ́nu. Kí Google pé kó má wulẹ̀ kó má lù mí pa. Hello. Very good. Mo ti ń já àwọn ewé yẹn o. Mo ti já gbogbo àwọn èyí tẹ́ ní kí n jẹ yẹn. So the last one, èyí tó ní tó gùn báyìí, tó ní white níbi side à. Kí n máa kà àwọn èyí tí mo já. Okay, mo já ewé àgbẹ̀. Yes, mo ti já ewé olóròǹbó. Mo ti já ewé jagaban. Ewé mo ṣàmọ̀ ewé tí mo já, don't worry, tí mo bá ti kó délé ẹ máa rí pé ewé tẹ́ fi hàn mí. The last one yẹn ni mo gbàgbé. Ogun ó ní white níbi side ẹ̀ báyìí. Okay, ewé pàǹjọ̀rọ̀. Mo ti rántí. Ewé pàǹjọ̀rọ̀. Trust me na, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ wéwélé ní? Don't worry, mo ti fẹ́ jẹ́. Tí mo bá ti jí ewé tán náà, mo ń bọ̀. Tí mo bá ti jẹ́ ẹ máa rí ewé tí mo sọ. Wọ́n lè pọ̀. So, ewé pàǹjọ̀rọ̀. Lẹ́mi jẹ sáré. Mo ti rí náà. Pẹ̀pẹ́ mo rí ní sáìdì báyìí. Oorun gently oorun kò ní jẹ́ kí n sùn. Àtòru àtọ̀sùn a máa fi jí ògùn ni. Kò sí máa padà fi atakóró, máa padà fi jí ògùn. Máa fi jí ògùn. Ìwọ kọ̀ọ̀kan mi ní èyí tán lè fi èèyàn ṣe ògùn owó. Máa fi ṣe ògùn owó tẹ̀lé. Wọ́n ti fi wàhálà yìí ti pọ̀ jù. Lẹ́yìn ìkọ́ṣẹ́ ni gbogbo ṣe lọ́dọ̀. Mo ti sọ fún Takoro pé mi ò fẹ́ wá o. Òun ni mo ti wà ní agbede méjì ọ̀run àtàyè yìí náà. Iwájú òṣè lọ, ẹ̀yìn òṣè padà sí. Ṣé ṣe pé mo ti débi tí màmá gbé náà? Ẹjọ́ torí lọ ilé wa ni mo ń lọ. Sorry, touch street to this one. Ṣé odi ni wọ́n ní? Ajẹ́ ń bá wọn sọ̀rọ̀, wọn ò dáhùn. But wait o, I need to find. Let me just try and shoot my shot. Má get you. But bóyá ibi tó ń gbà ẹ́ gan. Má get you ọ̀nà ọ̀bẹ. You fine girl. Àǹtí. Arábìnrin náà. Obìnrin náà. I have been calling you. Kí ló dé arákùnrin? Kí ló dé tó ń tẹ̀lé mi kiri? Kí ló dé? Ìwọ ọmọkùnrin yìí mọ̀ wọ́ wàhálà fún ẹ̀mí ara rẹ o. Ìmọ̀ kò ṣe wàhálà ni mò ń wá, ìwọ ni mò ń wá. Ó mọ̀ pé àwọn Yorùbá wọn pa òwe. Wọ́n sọ wípé ojú ò lè rárẹwà kó má kí. Wọ́n ní mo fẹ́ fẹ́ náà. What do you mean pé mò ń wá wàhálà? That is it na. Àtàrí àjànàkú nìkan tó ń ra wọlé yìí. Kò ṣẹ́gun ọmọdé. Irọ́ ni there is nothing like àgbàkí àjànàkú. Kò sí kòkó tó ń jẹ́ àgbàkí àjànàkú. Ṣé àjànàkú ni ìwọ ni? I want to marry you. Ìwọ ni mo fẹ́ fẹ́ kì í ṣe àjànàkú. Ṣé àjànàkú ni ìwọ ni? Mo sọ fún ọwọ́ ọmọkùnrin yìí. Kódà ìwọ ọmọ Yíbò lásán Yorùbá tó jẹ́ Yorùbá àjẹlẹ̀ gan agbára ló ká gbogbo nǹkan tó ń ṣe yìí. Stop ẹ̀. Má fi di pé mo jẹ́ ọmọ Yíbò náà kí o máa fojú yẹpẹrẹ wò mí o. Ó mọ̀ pé wọ́n ní olómi tó ń jó lókè odò ni onílù ẹ̀ ó wà ní ìsàlẹ̀ odò. Mo mà ní bàbá ní ìgbẹ́jọ́. Àtẹkóró ẹ̀kọ́ tó ń jẹ àgbákò lọ́wọ́ tó tún béèrè mi. Mo sọ fún ọ padà ní ẹ̀yìn mi o. I will not padà lẹ́yìn ẹ. Mi ò padà lẹ́yìn ẹ. Àwòjú mi.
have stubbornness. Olagide, why now? Ẹni ó mọ̀ pé iṣu àtẹnumọ́nà kòkó lè jóná. Mo fẹ́ fẹ́ ẹ ni. Arákùnrin, mo sọ fún ọ, dẹ̀yìn lẹ́yìn mi o. Èmi náà sọ fún ẹ, mi ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ, arábìnrin mi ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ. Ó ti rí ojú ò lè rárẹ̀ wà kó mọ̀ kí. O wá fẹ́ sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. It is not even tọkàntọkàn nìkan. Mo nífẹ̀ẹ́ ẹ taratara with all my body. Láti bí orí mi débi ẹsẹ̀ mi mo nífẹ̀ẹ́. Tó bá wá ṣe pé lóòótọ́ lo nífẹ̀ẹ́ mi, lóòótọ́ búra fún mi. Búra fún ẹ. Bẹ́ẹ̀ ni. Ẹnu lè tú. Ẹ̀tẹ̀ kóró. Kò sígbà tí mi ò ní padà fún ẹ ní poison. Wáyé tó jẹ́ pé ìgbà tí ẹ yí mi tó fẹ́ da, ìgbà yẹn ló ń pè mí sí. Síwèé. Continue. Tó bá wá ṣe pé lóòótọ́ lo nífẹ̀ẹ́ mi, búra fún mi. Kí ni wèrè kan kí ló ṣàtàkùrọ̀ báyìí náà? Gbé fóònù rẹ, gbé kọ́ọ̀lù rẹ gbé. Olórí burúkú ló ń pè mí. Hello. Wo point mo ti ń bọ̀. Mo ti ń bọ̀ wá. You don't call me again. No, ewé yeye kọ́. Ewé àtàkùrọ̀ ni. What? Talk jàre. Ó yá búra fún mi. Búra fún mi pé lóòótọ́ lo nífẹ̀ẹ́ mi, ìfilè mọ̀ pé lóòótọ́ o fẹ́ fẹ́ mi ni. Ok, mo fi gbogbo nǹkan tó wà nílé ayé yìí mo fi búra fún ọ. Ara mi ìfẹ́ yùn. Ìtí mo fẹ́ kó fi búra fún mi ni Ògún lákàyé àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ́ nìgà. Òun ló fi búra fún mi nífi mọ̀ pé òótọ́ lo nífẹ̀ẹ́ mi. Ìyá ẹ̀ ò sọ̀rọ̀ mọ́ nìgà kí n búra. Ok, mo fi Ògún olókà ayé mo fi búra fún ẹ. Mo tẹ̀ fi àwọn ìyá ẹ̀ ò sọ̀rọ̀ mọ́ nìgà mo fi wọ́n búra. So what again? Ìgbà tó ti búra fún mi, ẹ̀mí mi ti balẹ̀ pé mo ti rọ́kọ. Èmi náà wàá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún yìí fara mi hàn ó mọ̀ owó ìyàwó tó fẹ́ pé ìyàwó tó fẹ́ ìyàwó gidi. Mo ti gbà fún ọ. Olólùfẹ́ mi, wọ́n kọ̀ wá ibi ìyàwó rẹ̀ náà ló jẹ́ sọ fún ọ pé kó o búra fún mi. Èmi náà rè ìmọ̀ dàbò gbọ́n bí gbogbo bí kíbi tó bá lọ. Wọ́n kọ̀ ọkọ mi. Èdè àbò ìmú yé mo dáná. Mo tún ti ṣiṣẹ́ oyè. Ọmọkùnrin yóò mẹ́la, ó lóun mẹ́la kàtàkàtà. Sọ̀rọ̀ bóyá àmọ́ tí ń ṣe ni mo fi ní kóun búra fún. Kò síbi tó lọ, èmi náà sì láyà rẹ̀.